mo fi towo towo ki kaabo sori eto labe orun strange but true. Emi na se nkira mi ni teje tejo wi pe mo ku aboju ba yin amama fe se ipade mo ni a fe se ipade ni a fe pe ajo to ni ironu mo fe ki emi pelu yin ka jo pe aro ohun odo fe na wa tori wi pe Wani mbo ndo awon ni won dede laita wa yi oju bayi ni amoto e je nse juba tan ke ni mo bi pe nkan dara batara bata tokin mi na ni mo ba wa si itala ko ni segun adisa mo dupa le ledu mo re adani waye to fi oro isi mi lokan to fi arojin le isi mi lokan won ka ni bi kankan o iwo lo fo to mi lokan aya wipe ki n fi to gbogbo awon ololufe eto yi patapata ka ki agbalaye leti boya won a je gbo boya won a je gba boya won a je se atunse ki loro ohun je n fori balẹ fi ledumare Moji ka mo Moji to si Mo ba buru ba e pa e won mo o Ko ile du mo ri en ko su ti ta ye to run ju pe bo Eyin ko e yi Ada Mo la fe se pade A fe pe ajo to ni ironu a fe sira wa leti inu nitori wi pe bi won ba ni tan yin oro won o ni gba kin defila se won ni ijo to ba kanela a di kuku jo bayi ni ka fi fila lele na tori pe gege bi abiamo ohun to ye ki opolopo wa ka fi sira wa niye ka fi sira wa leti inu ni baba si ri awon aworan to je mo won mo ba mi fi se ala fi bo bi mba tin ba alaye mi lo ha ele pe larokan ṣùgbọ́n mo mọ̀ wípé adániwáyé ló fọ́ tọ́ mi lókàn àyà pé kí n fi tó yín létí bẹ́ẹ̀ n ò kọ́ sílẹ̀ níbi kankan
ohun ti mo fe wi fun agaga ni wi pe ninu iriri temi ninu arujin le temi e sakiyesi wi pe awon eyan ki gbe ohun ti ba ndun ti ba ndun wa ba mi abi awon iko mi awon to buru to buru to buru to le ni won ma gbe wa ṣugbọn mo wa wo sakun oro yi mo ri wi pe eyi ti awa funra wa n fowo fa nbe nlo fe papoju afofa ti wa ati elepo kini gan lafofa afofa ti wa lati pile se aye ni ṣugbọn tasiko yi o tun wa gogo si nitori pe ati wa ni ohun elo gangan fun afofa ohun elo afofa ta si nlo oju ni isin ni ohun teyin elebo npe ni social media orisirisi ikani atagba eduona se ka wa so wipe awon oyinbo ti won seto kini ohun fun irorun wa se won jebi ni bi o e wa wo bi eniyan dudu se lo kini ohun ni lokulo ti n ba n soro social media mo n soro WhatsApp Facebook e ma ba da ko re LinkedIn lorisirisi opo repete won mami da tun se lo bayi ni isi o dara pupo ju lara aru e na ni YouTube wa ni Google wa le fin lanfani ati wo mi be se n wo mi ṣugbọn ibi ti ala ti n fi ahan ti e ṣadua ibe ni elomi ti n fi ti e ṣepe tantantan ibi ti ala ti n fi ahan ti e ti fi n ṣure fawọn eyan ibe naa ni elomi ti n fi ahan ti e fi gba igbe ati egun sori egbona kilode to fi wa je wipe gbogbo to ba ti sele si wo patapata bi ti wo gugere mo ofe ti eko lo si abuja dada ni ko gbe pe ko ko sori Facebook mo lo se ko lati ko abuja o mo ti fe wo ko bayi o mo ti da abuja o omo mi pa mo odun kan loni mo fe se iyawo lotunla elomi ati e mo ko be wi pe my bad day is loading bad day re woni load bade re woni load opolopo wa gba bi eni gba igba oti won gba si opolo won lati ma fi ongbo oti ba se awon aseyori won tin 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 lati ma fi si ori awon ero won ni kakakiri lai ma wi pe ona pataki kan re ti oni kaluku fi npe adanwo ijamba lasigbo laluri si inu aye re ati tomo re yato fun wi pe e fi owo sofo e tun fi akoko yin na sofo bakan na le nge ojo aye yin kuru nipa pipa alaafia yin la nje je mo pe elomi le wa lori social media yi lati alegbere bayi to ba ti je ntan tago marun idajo filu yo ma fo nuju yo ma fo nuri ori re o ma gba yi ngba le ba mo alaafia re na lo npa lara ha ey belomi ba wo so resource e wa ti n jade resource bayi yo wa ya aso lori sirisi yo ko sori Facebook yo ko sori Instagram ikalara won na tunu yo ko sori LinkedIn den kan to je wi pe awon kan fi n se oro aje ni bi won ti n ko si beun be na abi o ye data re wo ko to load re ni owo re n lo sodo awon kan farojin lekun e ma wa wi pe ko sowo ko sowo oro aje oda won ba lagbaja nawo re ibi isana yo kan bayi ni ti bere die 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 ni aye eyan baje die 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 na ni aye eyan da si se bi eyin yo ba na le palowe wi pe
bisho eni bata afo bojeni ha se iworo wi pe oku baba re ati ya re to se un to gbe sori social media ka kiri agbala igbo we wa nkio congratulations abi promotion ti afon bi se thank you ko congratulations shuru pinu won dun si oni inu won o dun si o pa pa bi ti wu ko mo koda ota to fara han bi ore oni gbogbo won oro mi le ma ta leti yin o o le mo dun leti yin sugbon e mo gbagbe wi pe ohun to ba koro oni se inu lore ohun to ba dun ta fi sen to dun bayi idi baje kekere ko ni ko ba agbo ara eyan strange but true like eje jo satunse ni ni aye to je wi pe awon eyan ti won yo won pakun ti won lopolo ni o iwo to wa ti ri nkan kan je to ti ijamo nkan kan o wa ran ko kaaki ara abo ni wo ta lo fe se show ofufun ta lo fe o press ara re na lo wo press e wo emi ma lagba kan to je wi pe o ti lo to odun meji elogun lenu ise oba nle ise television kan ni lo le de Nigeria o si jara buraburaburabu fugba ara sise nbo ya won so di general manager nje mo pe laarin ose kan ose meji to di general manager gbogbo ri Facebook kun ni bamu lo wa ko orisirisi orin sibe o ti se o baba ti lawon yen wa nki ni won ki ni won ki ni won ki emi le ti ni to to ko lo odun kan pe nbe ko lo odun kan pe nbe emi wa reti igba ti won gbe ku o nbe un ko tu wa pada to ri Facebook pe eyin eyan mi gbogbo e to ba mi dupe won mo ti yo mi nipo o so se se be ko se se ko se se alakisa ti njoloru ni boba pe boba ya ile omo se yo tu wa le ma jo be mo ni tagbangbangba to run ba yo eje ajo pe aro ohun odo fe nu wa eje ajo satunse nitori pe ona kan pataki re laye ode oni ti satani raye fi ko owo bo aye awon eyan won soro cyber attack kakiri agbala aye cyber attack ni bi pe awon nkan ti wo ba ro pe o ko pamo awon kan mo tutu won o tu jade ti wo fi se oni suta awon information re gbogbo e o iwo to ko pamo nu o ka mo ti wa wi pe iwo to fanta eja jo ji ri e wo ko boju mu to ko da fun asiko ti orilede Nigeria wa papa julo ti gbogbo agbaye wa yi aye ewu patapata gba la wa e wo opolopo eyan lo ti daran te ti moran wa si ori eto labi orun ga papa e mo je so tagbo olopa ngba ba wa titi ta won ba se ri yo wa lori Facebook eja wa lo be asi ba nbe ndo to ai maye yen lo ti pase social media lo si ewon wa ninu ipanju ayeraye ai maye igbeyawo to ye ko ni ola ko lodo ninu lo ti ku si oju ona bi efin nitori bi pe e ti gbe ha gbogbo araye se ben yo ba na le sase pa lo bi pe ohun ta ba fi pamo o na ni niyi ti e se wa je o fe oppress abi o fe show off gbo na wo show off se mo tu mo show off gbo show off ni nkan ta ri loni to ku pin la ro la show off so mo tu mo off ki je show on o abo gbo show on ri ni show off le mo se o ida si wi pe to ba pe ki won mo ri o ki won mo ri o loni ngbo baya won ni ri omo ngbo baya won ni ri omo abe gbo show on ri bi o ko si show on kankan show off ni o wa
so wa da ko se wahala lati yodun yi lori omo lori iyawo lori ise re ko wa ni aseyori keledumore oran lowo ko wa je pe ori show off lowa pari e si opolopo ti je gbese opolopo ti daran ko se n to fe ran re o afi adani waye nikan oro mi le modun lenu leti mo se wi le kan subo mo pe an ti o ba ni arojinle won o wi pe o toro ni baba yi ni so tin lagun yi e pe aro ohun odo fe no yin e lo si ori Facebook labe orun boya e ti e le ri photo yawo mi nbe boya e le ri photo aburo mi nbe boya e le ri tomo mi nbe abe le ri ti awon ose mi kan bi awon ose to ba gboran ni o boya e le ri nbe se awa o wa saseyori kankan ni se awa o rabotu ni se akole ni se arin ajo lo soke okun ni ha ha odun mi asiko ti lo tan ore mi kan ti pade mi ri ni gboro Eko mo gbe bag mi lowo mo ko mo gbe bag keke kan lowo mo gbe nla kan mo gbe kale ah o ni baba eyin ko ni mo le mi ni ope ni foluwa nbo ale nlo mo ni mo fe de isale nbe oni moto nko e ma wo ponu ko bere alafia mi ko bere tomato yawo ko bere bi se se ri eh moto ni nbere lowo mi baye se rinu o to wo mi lato kede le o ri pe slippers ni mo wo rubber slippers ni o bo de je pe rubber slippers to lowo lori ni sugbon rubber na rubber ta je abi nbo wa bere pe moto nko moto nbe le mechanic kan ni to si nbe ni otakusi o si je ni ti emi re sumara daada nbo si pade emi re nje je mo wi pe bo se nba mi so lowo lowo un emi mo wi pe nigba ile oba fi monjo keji ile omo ba mi ni papako ofurufu itro ni United Kingdom airport mo lo mo re lu ebo nte mi mo lo si mi ose meji ni oni ha o ma se o kini kan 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 be abi ke ko ko n gbe mi de kini kan to lo n kuku gbe moto dani o n fe sanu ni mo ni ko ma lo ngba mo de oke ogun to diro lejo keji mo wa pe oni elo ta niyan mo ni imi eni bayi na ni to ni anana ni ha oni number London mori e mo ni bo ti ri na nu mo ni gba mo nlo na lori mi un ah o nu baba ile pa yan o mo ni wo lo para re bo ti se ye ko rinu bo ti e ko rinu o dara pupo ju ki awon eyan mo bu o wi pe ah ogbe ni yi o si lowo lo o kan di bon ni o du wi pe kon ma wi ni koro wi pe ah ọ̀rọ̀ ẹ̀ kò sí nǹkan kan lára rẹ̀ mọ́ ń bọ̀. Ọ̀pọ̀ ẹ̀dá ló ti fi ìwà ìgbéraga àìmọ̀kànmọ̀kàn káyọ̀ lè bá rí mi ba ọjọ́ ọ̀la wọn tọmọ wọn àti
taya won je ngba ti o ba wa to ra won mo won ma sakabaka bakakabaka kiri oda won mo boyo to le yi abiro ni o won ba n fi han ni isin won ni arakunrin yi omo awon ara awon eyan wa ni ilaworun lo ni teyin pe ni ibo bi an ti fi ranse si mi lan le se ngo wo won mo o to be won mo ro be o to raye daye social media a ma je new news ma yato si fake news suba won ni oni nawo te nwo e wo bi se nawo e se ile anjo fe anjo fe kutan gba mi anjo fe le mo ku o le ka adawo to lagbara o anjo fe kutan ora dawo nla tan ko mo mare ni kankan mo won to afi photo re ranse pada wi pe won mo pe adigun jale ni baba jo to ni o won mo boya ni agbo to o tani wa ri legbe re mo nigba ti won yen ba pa pe adigun jale ni bayi ni isin bo ti ri gele nu o se mo wi pe oju ti awon eyan fi wo video ngba na ti nawo te wo se boju na won fi nwo ni isin te fi kegan re wi pe kota ah aso le ti eni lagbaja asadigun jale ni to ti n ba ni ma mu wa fun yin bayi lorisirisirisirisirisirisi oro agba ni bi o ba se looro dandan ko se lojo ale ati wi pe ohun gbogbo ti n ba ba yin so paapa e ti mo n ba yin so yi n o fi bibele waasu fun yin tori mi ki se woli n o fi kurani waasu fun yin n ki se afa be ni n o si loju 24 lati ba yin soro nke se baba lawo mo nso bo seri lati okan mi wa ni ki ayo le ba ajo to fun wa ni tayo omi eja eja satunse o eja satunse o tori pe ohun ta ba fi pa mo bayi o na ni niyi mo ko e mo sayeye mo wi pe e mo eh sugbon ohun gbogbo ni won tun won si sugbon o ki se pe ke wa mo fo gbogbo aseyori yin da si ori social media ko se n to feran re o afi iledumare segun adisa e ko kan ti ru eyi ba ti so si mi loka bayi won ma mu wa fun yin o ka le jo mo fi se ogbon ni ka le jo mo fi se imo nitori bi pe iru eyi o mo din adanwo ati lasigbo ti e mo ko wa ba mi pe n ba yin gbe sori afefe yo mo dinku ni opolopo igba idire o baba re ni ti mo se e mo binu pete pete ta na ni popa ni oro yi o bo ti ta bayin lo ta bayi mi na abi se gbogbo to wa ye mi na po na ni won wa gboran ni rara rara emi na legbon mo laburo sugbon mo fe gbogbo akajo keko kajo kogbon lati akoko yi lo lo se atunse se oro re kopi ati fi irele se gbogbo ti eledumare ba se fun o ma fi aseyori re ba enikeni lokan je mo ko si nkan kan ti je show on show off ni leyin off bayi ti nko o ba tan awa na fe gbe nlenu cameraman ati fe off camera sugbon o ta lenu re o oku repete nkun agbalagba a tun ni pade ayo mi lori akase oro agba mi ti won tun wa fun yin e fe sogbon e fi se mo e si bi pe didun lo so oso e se lopolopo fun akoko yin mo de fu ya o odigba kan na e se mo ki yin ku igbadun eto labe orun strange but true odigba